Okun ma paro. O degbe ye keye. Mo ba joba sise pelu iro dudu. Mo wo mo wo mo nro mo bi. Mo ba owo ta di. Mo da wo sinu ile fowo pamo. Bukata de nrowo igba mo ijoba okun mi lowo mo. Se ya ye o je mi gbe. Mo se o. O ro gbogbo wo ya to sira wa. Ta wa sa ye wa ni bayi. Oh. Awon ijoba wa yi oro won ti dida kuda mo wa lowo. Ki lo de ti an soro won di. Ba fun were loko odun ara won won roko si. Won ran ti wa. Bi ijoba se ba fun alu jeje. Ti ba fun alu ko ta lo.